Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kẹrìnlélógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Lẹ́yìn ijọ́ márùn-ún, Anania olórí àlùfáà ní sọ̀kalẹ̀ lọ pẹ̀lú àwọn alàgbà àti ẹnìkan Tẹ́túlù, agbẹjọ́rò ẹni tí ó fi Pọ́ọ̀lù sùn baálẹ̀. Nígbà tí a sì ti pè é jáde, Tẹ́túlù bẹ̀rẹ̀ sí í fi sùn wípé bí ó ti jẹ́ pé nípasẹ̀ rẹ̀ ni àwa ń jẹ àlàáfíà pípọ̀ àti pé nípasẹ̀ ìtọ́jú rẹ̀ à ń ṣe àtúnṣe fún orílẹ̀ yìí. Nígbà gbogbo àti níbi gbogbo ni àwa ń fi gbogbo ọpẹ́ tẹ́wọ́ gbà Félíksì ọlọ́lá jùlọ. Ṣùgbọ́n kí èmi kí ó má ba à dá ọ dúró pẹ́ títí, mo bẹ̀ ọ́ kí o fi ìyọ́nú rẹ gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lé ẹnu wa. Nítorí àwa rí ọkùnrin yìí, ó jẹ́ oníjàgídí ènìyàn, ẹni tí ó ń dá rúkèrúdò sílẹ̀ láàrin gbogbo àwọn Júù tí ó wà ní gbogbo ayé àti olórí ẹ̀yà àwọn Násárẹ́nì, ẹni tí ó gbìdánwò láti bá tẹ́ḿpìlì jẹ́, tí àwa sì mú tí àwa fẹ́ bá ṣe ẹjọ́ gẹ́gẹ́ bí òfin wa. Ṣùgbọ́n Lísíà olórí ogun dé, ó fi agbára ńlá gbà á lé ọwọ́ wa. Ó pàṣẹ kí àwọn olùfisùn rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ìwọ ó lè ní òye gbogbo nǹkan wọ̀nyí, nítorí ohun tí àwa ṣe fi sùn nígbà tí ìwọ bá ti wádìí ẹjọ́ rẹ̀. Àwọn Júù pẹ̀lú sì fi ohùn sí i wípé bẹ́ẹ̀ ni nǹkan wọ̀nyí rí. Nígbà tí baálẹ̀ ṣàpẹẹrẹ sí i pé kí ó sọ̀rọ̀, Pọ́ọ̀lù sì dáhùn wípé bí mo ti mọ̀ pé láti ọdún mélòó yìí wá ni ìwọ ti ṣe onídàájọ́ orílẹ̀-èdè yìí, tayọ̀tayọ̀ ni n ó fi wí ti ẹnu mi. Kí ó lè yé ọ pé ìjejìlá péré yìí ni mo gòkè lọ sí Jerúsálẹ́mù láti lọ jọ́sìn. Bẹ́ẹ̀ ni wọn kò rí mi ní tẹ́ḿpìlì kí èmi kí ó má ba ẹnikẹ́ni jiyàn. Bẹ́ẹ̀ ni èmi kò ru àwọn ènìyàn sókè, ìbá ṣe nínú sínágọ́gù tàbí ní ìlú. Bẹ́ẹ̀ ni wọn kò lè làdí ohun tí wọ́n fi mí sùn sí nísinsìnyí. Ṣùgbọ́n èyí ni mo jẹ́wọ́ fún ọ pé bí ọ̀nà tí à ń pè ní Ádámù, bẹ́ẹ̀ ni èmi ń sin Ọlọ́run àwọn baba wa. Èmi ń gba nǹkan gbogbo gbọ́ gẹ́gẹ́ bí òfin àti tí a kọ sínú ìwé àwọn wòlíì. Mo sì ní ìrètí sípa ti Ọlọ́run, èyí tí àwọn tìkára wọn pẹ̀lú jẹ́wọ́ pé àjíǹde òkú ń bọ̀, àti ti olóòótọ́ àti ti aláìṣòótọ́. Nínú èyí ni èmi sì ń ṣe ìdárayá láti ní ẹ̀rí ọkàn tí kò ní ẹ̀ṣẹ̀ sípa ti Ọlọ́run àti sí ènìyàn nígbà gbogbo. Ṣùgbọ́n lẹ́yìn ọdún pípọ̀, mo mú ọrẹ àánú fún orílẹ̀-èdè mi wá àti ọrẹ ẹbọ. Láàárín wọ̀nyí ni wọ́n rí mi ní ìwẹ̀nù ní tẹ́ḿpìlì, bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú àwùjọ tàbí pẹ̀lú ariwo. Ṣùgbọ́n àwọn Júù láti Áṣíà wà níbẹ̀, àwọn tí ìbá wà níhìn-ín níwájú rẹ, kí wọn kí ó já mi ní kòró bí wọ́n bá lé ohunkóhun sí mi. Bí kò ṣe bẹ́ẹ̀, jẹ́ kí àwọn ènìyàn wọ̀nyí tìkára wọn sọ ìṣe búburú tí wọ́n rí lọ́wọ́ mi nígbà tí mo dúró níwájú àjọ ìgbìmọ̀ yìí. Bí kò ṣe ti gbólóhùn kan yìí tí mo ké nígbà tí mo dúró lé àárín wọn, nítorí àjíǹde òkú ni a ṣe bá mi wíjọ́ lọ́dọ̀ yín lónìí yìí. Nígbà tí Félíksì gbọ́ nǹkan wọ̀nyí, òye sá yé e lí àyè tán nípa ọ̀nà náà. Ó tú wọn ká ná. Ó ní, nígbà tí Lísíà olórí ogun bá sọ̀kalẹ̀ wá, èmi ó wádìí ọ̀ràn yìí dájú. Ó sì pàṣẹ fún balógun ọ̀rún kan pé kí ó máa ṣe ìtọ́jú Pọ́ọ̀lù kí ó sì bùn ún láàyè àti pé kí ó má ṣe dá àwọn ojúlùmọ̀ rẹ̀ lẹ́kun láti máa ṣe ìránṣẹ́ fún un. Ṣùgbọ́n lẹ́yìn ijọ́ mélòó kan, Félíksì dé tí òun ti Drusílà obìnrin rẹ̀ tí í ṣe Júù. Ó sì ránṣẹ́ pé Pọ́ọ̀lù, ó sì gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ nípa ìgbàgbọ́ nínú Kristi Jesu, bí ó sì ti ń sọ àsọyé nípa ti òdodo àti àìrékọjá àti ìdájọ́ tí ń bọ̀. Ẹ̀rù bá Félíksì, ó dáhùn wípé máa lọ nísinsìnyí ná. Nígbà tí mo bá sì ní àkókò tí ó wọ̀, èmi ó ránṣẹ́ pè ọ́. Ó sì ń retí pẹ̀lú pé a bá fún òun ní owó láti ọwọ́ Pọ́ọ̀lù wá kí òun kí ó lè dá a sílẹ̀. Nítorí náà a sì máa ránṣẹ́ sí i nígbàkúgbà a máa bá a sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọdún méjì, Pọ́kíù Fẹ́stù rọ́pò Félíksì. Félíksì sì ń fẹ́ ṣe ojúṣe rẹ̀ fún àwọn Júù. Ó fi Pọ́ọ̀lù sílẹ̀ ní òǹdè.